tó ń dúpẹ́ láàrin gbígbé Ọlọ́run ga àti ṣíṣe lóore. Bíbélì, let me come from the scriptural point of view. Ẹ̀mí ọpẹ́ àti ẹ̀mí ìmoore ó máa ń ṣílẹ̀kùn fún ènìyàn láti wọ àgbàlá Ọlọ́run. Psalm 100 ó ní ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin ti ọpẹ́ àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin ti ìyìn. Ó ní ẹ máa dúpẹ́ fún kẹ́sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀. Ó wá sọ síwájú ó ní nítorí Olúwa pọ̀ ní oore, àánú rẹ̀ kò ní pẹ̀kun àti òtítọ́ rẹ̀ láti ìrandíran. Listen to this. Anytime we bring out a spirit of gratitude to God, the heavens are favorably disposed to us. Èèyàn fà ẹ́ lọ́wọ́, èèyàn ràn ẹ́ lọ́wọ́, èèyàn mú ẹni tó mú ẹ là, èèyàn mú ẹ lọ síbi tó ti rí wòsàn, èèyàn mú ẹ lọ síbi tọ́nà ẹ ti là, èèyàn mú ẹ lọ síbi tó ti rí gbéga, èèyàn fọ̀nà ẹ níbi tó ti rá àánú gbà. Ǹjọ́ lẹ́mìí ìmoore sóńtàn. If you don't have a spirit of gratitude, you will fall no matter how high you rise in life. And listen to it. Not having a spirit of gratitude closes so many doors of opportunity to any human being. Ẹlòmíì tí wọ́n bá ti ṣílẹ̀kùn oore fún tó gbàbẹ̀ wọlé tán, á wá wò pé ṣe bá wà ní àjànàkú wá ti gòkè ká Fáráò tó já. Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Kò sí nǹkan kan tó dúró láyé. Ọlá kò dúró, ọrọ̀ kò dúró, owó kò dúró, àlàáfíà kò dúró, ẹ̀mí ènìyàn kò dúró. The only thing to dúró láyé òun ni Ọlọ́run. Always remember, in everything you do in life, if you don't have a spirit of gratitude, you will never go far. Listen. Ẹlòmíì ò tún wá ní gratitude yẹn, ojú ayé lẹlòmíì ní. Kí lójú ayé tó ní? Ojú ayé tó ní ni wípé tó bá fẹ́ gba oore kan, á fẹ́ lè máa pọ́n bàtà èèyàn lá. Tó bá fẹ́ rí opportunity kan, á fẹ́ lè máa ṣe yes sir, yes ma fún ọmọ inú ẹ̀ títí tí ọwọ́ àfi tèkùdà yẹn. Tọ́wọ́ ẹ̀ bá ti wá tèkùdà yẹn tán, á wá tilẹ̀kùn mẹ́ni tó fọ̀nà hàn. Á sọ fún wípé mo ti gba tí mo fẹ́ gbà náà. Ó rò pé mo gọ̀ tẹ́lẹ̀ ni. Mo mọ̀ ń gọ̀ ni o nítorí kí n bá lè rí tí mo fẹ́ gbà. Irú ẹ̀dá bẹ́ẹ̀ wọn kì í pẹ́ ṣubú. What kind of a life do you live? What kind of a spirit is in you? If you don't have a spirit of gratitude, you will never go far. If you don't have a spirit of gratitude, you will close the door of greater honor, of greater favor, of greater prosperity, even to you and to your generation. And do you know why David excelled in the Bible? In the book of Psalm chapter 50, verse 23, David spoke unto God. When God answered him, God said, unto him that showed me gratitude, will I open more the doors of honor unto him. Ǹjọ́ lẹ́mìí ìmoore, ǹjọ́ lẹ́mìí ìmọ̀dúpẹ́, ǹjọ́ lẹ́mìí oṣé àná sí ènìyàn ká má sọ sí Ọlọ́run. Yorùbá wí pé odò tó bá gbàgbé orísun rẹ̀ yóò gbẹ. Now listen to this. Nígbà tí Abraham gbéra tí Ọlọ́run sọ fún nínú ìwé Genesis 12, ó ní kúrò ní ilé bàbá rẹ̀ sí ilẹ̀ kan tí èmi ó fi hàn ọ́. Abraham jáde lásán, kò mú nǹkan kan dání lẹ́yìn ìyàwó àtàtọ́sìnẹ̀ tó ń jẹ́ Lot. Ṣùgbọ́n Abraham kan náà yìí lọ́lọ́run sọ di bàbá orílẹ̀-èdè. Abraham yìí kan náà ló dirú ló digba. Táwa náà bá fẹ́ wá gbàdúrà lónìí, a máa sọ pé súre fún wa lónìí bàbá wa ọ̀run, agbójú wa sókè sí ọ. Wọ́n tó súre fún Abraham bàbá ńlá wa, jọ̀wọ́ súre. Nítorí ẹni tó jáde lófo tí Ọlọ́run sọ di orílẹ̀-èdè, nígbà tó dé ibì kan tí Ọlọ́run ṣe Abraham lóore tán, Ọlọ́run ní ó yá oore tí mo ṣe fún ẹ yẹn ni mo fẹ́ kó o fi dúpẹ́. The spirit of gratitude. Kí ló dé tí Abraham ò lè sọ wípé lọ́dún tí mo ti ń retí oore yìí, ó fún mi lóore yìí, oore tó tún fún mi yìí ló tún ní kí n lọ fi dúpẹ́. Kí ni Abraham ṣe? Ó mú ọmọ náà, ó tún fẹ́ lọ fi rúbọ. Ó débi ìrúbọ tán, ó mọ́bẹ, ó ti fẹ́ dú ọmọ. Ọlọ́run dánwò débi tó lópin. Ọlọ́run wá ní má pa ọmọ yẹn o, mú àgbò tó wà ńbẹ̀ yẹn, ó ní kó fi rọ́pò ẹ̀mí ọmọ yẹn, kó fi ṣọpẹ́ sí mi Olódùmarè. The spirit of gratitude. Ògbọ́n tí Ọlọ́run sọ, Ọlọ́run wípé nítorí ìwọ kò dùn mí
ní ọmọ rẹ nìkan ṣoṣo tí èmi fi fún ọ ó ní kíyèsí èmi ó sọ ọ́ di orílẹ̀-èdè ńlá ẹni tó fi ọ́ ré lèmi ó fi ré ẹni tó fi ọ́ bú lèmi ó fi bú ẹni tó bùkún fún ọ lèmi ó bùkún fún nípasẹ̀ rẹ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé yóò jẹ́ alábùkún fún because he had a spirit of gratitude. kí Jésù kó tó jí òkú Lázárù ọpẹ́ he gave gratitude to God kò sọ pé èmi ni ọmọ Ọlọ́run èmi ni mo ní gbogbo agbára láti lè ṣe nípa mi ní ayé fi wà Jésù ò wí bẹ́ẹ̀ Jésù gbójú sókè níwèé Jòhánù orí 11 ó ní bàbá mo dúpẹ́ lọ́wọ́ rẹ the spirit of gratitude nínú ìwé Jòhánù nígbà tó fẹ́ bọ́ igbágbèje ènìyàn Jésù sọ pé agbára wà lọ́wọ́ mi pẹ̀lú ìṣù àkàrà wẹ́ 5 àti ẹja 2 ni màá fi ṣe gbogbo nǹkan ohun tí Jésù kọ́kọ́ ṣe bàbá mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Do you have a spirit of gratitude? ọ̀pọ̀ nínú wa ẹni tó bá ṣe wọ́n lóore láyé òun lọ̀tá wọn ọ̀pọ̀ nínú wa ẹni tó bá ṣe é lóore lónìí tí ò bá ṣe é lóore lọ́la ó dọ̀tá ènìyàn á ní ó ní kò fún mi ní kò tiẹ̀ mọ ntẹ́ni ẹ̀ ń là kọjá. Do you have a spirit of gratitude? Oh lẹ́mi ọpẹ́ you cannot go far. Oh lẹ́mi ìmoore you cannot go far. In the book of 2 Samuel chapter 9 bíbélì wípé nígbà tí Dáfídì dórí ìpèrè tán ó rántí májẹ̀mú tó wà lọ́rùn àti Jonathan ó rántí oore tí Jonathan ṣe fóun ó rántí pé Jonathan ló yẹ kó jọba lẹ́yìn Saul bàbá ẹ̀ Saul sọ pé Jonathan sórí ẹ̀ dàrú ní tó ń ṣe ipò ọba kúrò lé wa ọmọ Dáfídì yẹn ó máa gbọba Jonathan ò gbọ́ nítorí ó mọ̀ pé májẹ̀mú wà lórí Dáfídì ó sì Dáfídì dópin wọ́n jọ búra wọ́n jọ múlẹ̀ ó kú ṣùgbọ́n David has a spirit of gratitude. níjọ́ tí Dáfídì jọba tán ó ní ẹjọ́ ọmọ wo ní ìran Jonathan tó wà ẹ bá mi wá èyíkéyìí tó bá jẹ́ nínú wọn Mèṣíbóbẹ̀tì ó wá ọmọ yẹn jáde ọmọ yẹn àárọ̀ tó wá ní ó ní ẹgbẹ́ wa ó ní gbogbo ogún Saul àti Jonathan bàbá ẹ̀ tí wọ́n ti gbà ó ní ẹ dá padà fún ọmọ yìí ó ní ṣe wá rí ọmọ yìí orí tábìlì mi ni yóò ti máa jẹun títí ó fi jáde láyé. A spirit of gratitude njó lẹ́mí ìmúlò ẹni tó ṣe é lóore bóyá ó ti wá rẹ òun kò sówó lọ́wọ́ ẹ̀ mọ́ ìgbà tí ò wá dá mọ́ ìwọ ti wá débi ògo ìwọ ti wá dọ́ba gbogbo ìgbà tẹ́ni tó ṣe é lóore bá ti wá pè ẹ́ wàá bá nọ́mbà ẹ̀ ò ní gbé kọlẹ̀ tó bá rí lójú títì ò ní lè kí jẹ́ kí n sòótọ́ fún ẹ ẹ̀sìn ló máa ṣe kẹ́yìn ayé. àwọn tó rún ẹ lọ́wọ́ àwọn tó sọ ẹ́ dè èèyàn àwọn tó gbé ẹ sókè àwọn tó mú ẹ mẹni tó mọ̀ tí ilẹ̀kùn ọ̀la ẹ fi ṣí ǹjọ́ bójú wọlẹ̀ ǹjọ́ bójú wẹ̀yìn láti kí wọn pé ẹ ṣé mo dúpẹ́ ẹ kú àná ẹ kú àtìlẹ́yìn mi àti ẹ bá dọ́ndà. Dáfídì rí pọ́nmọ lásán lòun ó ní ta ní èmi àti ilé mi tí ìwọ Ọlọ́run fi rántí mi tó báyìí ó ní èmi ọmọ darandaran lásánlàsàn ló mú jọba lórí àwọn ènìyàn rẹ tó tóbi tó yìí. A spirit of gratitude. ǹjọ́ mọ tí Ọlọ́run ṣe fún Dáfídì ó ní Dáfídì gbọ́ nítorí tí ìwọ ṣe ó ní àkì yóò fẹ́ irú ọmọ rẹ kan lórí ìtẹ́ history ó ní gbọ́ bí àwọn ọmọ rẹ bá ṣẹ̀ mí màá fi ọ̀pá ènìyàn nà wọ́n ṣùgbọ́n àánú mi kì yóò fi wọ́n sílẹ̀ ó ní gbọ́ bí àwọn ọmọ rẹ bá padà lẹ́yìn mi tí wọn kò sìn mí ó ní màá gba ìjọba 10 lọ́wọ́ wọn nínú 12 ó ní màá dá Jerusalem sí nítorí pé ibi ìtẹ́ mi ni ó ní màá dá Júdà sí nítorí ìwọ Dáfídì. A spirit of gratitude. ǹjọ́ lẹ́mi ìmoore ǹjọ́ lẹ́mi ọpẹ́ jẹ́ kí n sòótọ́ fún ẹ lónìí tó o bá ti gbàgbé mo ti sọ̀rọ̀ kan rí when you disconnect from your source you won't go far. No matter how big you are, no matter how powerful you are, no matter how honorable you think you are, when you disconnect from your source, problem is coming, trouble is looming, no matter how mighty you think you are. Àwọn olóore rẹ wọn ṣe rí mú ẹ mọ́ báyìí ìwọ ti dọ̀gá ò lè kí wọn mọ́ káwọn olówó ẹgbẹ́ ẹ kọ́ má bàa rí ẹ wípé ṣé inú gọ́tà tó ti dìde nìyẹn. Dáfídì ò gbàgbé Psalm 113 ó gbé tálákà sókè láti inú erùpẹ̀ ó gbé olùpọ́njú sókè láti orí àtàn ó mú wọn jókòó pẹ̀lú àwọn ọmọ aládé ènìyàn mi
ó mú akọbìnrin gbé inú ilé láti ṣe olúdùdù ìyá àwọn ọmọ. Ẹ máa yin Olúwa. The spirit of gratitude. ṣó o ní? ṣé mi bámúbámú mo yó mi ìmọ̀ bébí ń pọmọ ẹnìkan kọ́kọ́ ló wà nínú ẹ? ẹlòmíì tí wọ́n bá ṣe é lóore tán tó bá wá di ọjọ́ kan ọ̀jọ̀kan tọ́lọ́run ti wá kẹ́ tán á ní gbogbo owó tẹ ẹ ná lé mi lórí ẹṣirò ẹ̀. máa sọ fún yín ṣé nítorí ẹ̀lẹ́fì ń pariwo lé mi lórí ṣé nítorí ẹ̀lẹ́fì ní jẹ́ kí n sinmi nílé mi kẹ́kọ̀ọ́ máa kan lẹ̀kùn mi láàárọ̀ lọ́sàn àti lálẹ́ ẹṣirò gbogbo owó tẹ ẹ ná lé mi lórí máa kó padà fún yín tí ò bá ná nígbà tó dún pọn ẹ̀yẹn wá débi tó dé ọmọ àlè. Bíbélì sọ fún mi nínú ìwé Málákì orí 3 ó ní ọmọ a máa bu ọlá fún baba ó ní kíyèsí bí èmi bá jẹ́ bàbá yín ọlá mi á dà lára yín ó ní ìbá má ṣe bẹ́ẹ̀ ó ní ọmọ àlè lẹ́yìn ṣe. ẹlòmí ọmọ kò mọ pẹ́ẹ́dú nítorí ẹlòmí ti dé sẹ̀lẹ̀ kò sọpẹ́ ìkà tó bá tún máa sọpẹ́ kándù méje ló máa kó dání á tún ti tàn lẹ́nu ọ̀nà kándù àti ijó tó kò níwájú kò ní wúlò fún pẹ́pẹ́ kò ní wúlò fún Jésù. ṣùgbọ́n tó bá ti fìlúlé when the spirit of the Lord is upon my soul I will dance like David gẹ̀ngẹ̀rẹ̀ngẹ̀rẹ̀ ijó ni ó mọ̀ jó wèrè aláṣọ. níjọ́ tí Dáfídì jó nígbà tí wọ́n parí ijó Bíbélì jẹ́ kó yé wa pé ó bẹ̀rẹ̀ sí pín ẹ̀bùn àti ọrẹ àtóúnjẹ fún gbogbo ènìyàn tí wọ́n jọ jó níjọ́ tó ń gbé àpótí ẹ̀bùn. bí wọn sọ fẹ́ lómi wípé ibẹ̀ sí ni à ń wípé kọ́mẹ́nìyàn kò lọ sọpẹ́ orí ijọ́ mẹ́ta o kò ní kò sọpẹ́. kókò dédé dúró kó wò pé Ọlọ́run dẹ̀ ṣe mí lóore o Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́ o Ọlọ́run dẹ̀ tì mí lẹ́yìn o jẹ́ kí n wá sọpẹ́ fún Ọlọ́run. The spirit of gratitude, it opens more doors for you. When you have a spirit of gratitude, it opens unprecedented doors for you. It makes mercy locate you. Let me tell you this. Ẹnìkan ṣe é lóore, ó sá lọ ńbẹ̀, ó dúró ńbẹ̀. Ó tún padà lọ sọ́dọ̀ ẹlòmíì, wọ́n tún ṣe é lóore ńbẹ̀, ó sá lọ ńbẹ̀, ó tilẹ̀ kó sí ńbẹ̀ mọ́. Ó tún lọ sọ́dọ̀ kẹta, ó tún lọ sọ́dọ̀ ẹnìkẹrin, tó bá máa fi tó méje wọ́n á mú ẹ̀ mọ́ wa ẹ̀. Kò ní sí ẹni tí ó ṣe é lóore mọ́. Wọ́n á máa gbọ́, ó jẹ́ má dá lóhùn, alájẹsẹ́mà, ó jẹ́ má dá lóhùn. Ìgbà tójú bá ń pọ̀ nìkan ló máa mú ẹ tígbẹ́ bá ti rọ̀ báyìí kò mà ní rántí ẹ mọ́. What kind of a life are you living as a Christian? What kind of a life are you living as a normal human being tí Ọlọ́run dá? Wọ́n pẹ́ tí Jacob dú kó tó di pa sọ́ọ́dí Israel. Wọ ẹbọ tó rú sí Ọlọ́run. Nígbà tí Solomon dọba nínú ìwé Chronicle wọ́n ní kò sì sí ẹni tó rírú ẹbọ bẹ́ẹ̀ rí láyé. Nígbà tó rí pé Ọlọ́run ṣòun lóore ìlérí tí Ọlọ́run ṣe fún wípé Dáfídì bàbá rẹ̀ ò ní kọ́lé ìwọ ni wàá kọ́. Nígbà tó kọ́lé náà tán ó bojú wẹ̀yìn ó wo bí ilé náà ṣe lẹ́wà tó. Níjọ́ tí wọ́n fẹ́ ṣí ilé náà kò sẹ́ni tó rírú ẹbọ tí Solomon rú rí láyé. Bíbélì wípé ògo Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ilé náà ní ọjọ́ náà látòwúrọ̀ títí dàṣálẹ́ tí kò sí ẹnikẹ́ni tó lè wọlé tàbí jáde nítorí ògo Ọlọ́run wà níbẹ̀. Do you have a spirit of gratitude? Lórúkọ náà Ọlọ́run kọ sí Solomon. Ọlọ́run wí fún Solomon wípé kíyèsí èmi ó bùkún ọ tó bẹ́ẹ̀ gẹ́ láyé kì yóò sí ọba kan ṣáájú rẹ kì yóò sí ọba kan lẹ́yìn rẹ tí èmi ó bùkún tó tó bẹ́ẹ̀ gẹ́. A spirit of gratitude, a spirit of thanksgiving, a spirit of offering, a spirit of showing appreciation. Èèyàn mélòó ló ti ṣe ẹ́ lóore rí tó bójú wẹ̀yìn tó kí o ṣe? Èèyàn mélòó ló ṣílẹ̀kùn oore, ṣílẹ̀kùn ọlà, ṣílẹ̀kùn ìgbéga fún ẹ láyé tó dẹ̀ kọjá tó débi ògo tó rántí wọn lẹ́yìn láti sọ fún ọ pé I appreciate. Ayé bàjẹ́ àwọn pastors oníràn ọjà wọn ì jẹ́ kọ́ ọmọ kó dúpẹ́ lọ́wọ́ òbí mọ́. Òbí arán ẹni primary school, arán ẹni secondary school, arán ẹni university, wà wá lọ wọnú ẹ̀sìn kan ẹ̀sìn gbèrè kan
wọ́n á wá jíṣẹ́ fún ẹ, wọ́n á lájẹ́ níyà ẹ, wọ́n á wá jíṣẹ́ fún ẹ, wọ́n á lóṣó ní bàbá ẹ, wà wá padà. Àwọn tó jíṣẹ́ jìyà tí wọ́n pa ẹ́ nígbà tó wà ní oyún, wọ́n pa ẹ́ ní primary school, wọ́n pa ẹ́ ní secondary school, wọ́n pa ẹ́ ní university. Ọlọ́run wá gbé orí ẹ sókè, ó jẹ́ kó jẹ́ èèyàn. Àwọn pásítọ̀ tí ò ní rọrùn wọ̀, àwọn olùṣọ́ àgùntàn tó yẹ kó ọ̀run àpáàdì nílé wọn, wọ́n á wá lájẹ́ níyà yẹn. Ìgbà yẹn ni ìwọ wà ní wà lè ṣoore fún ìyá yẹn mọ́, nítorí wọ́n ti ní owó mi ò gbọ́dọ̀ dọ́dọ̀ wọn o, ọlá mi ò gbọ́dọ̀ dọ́dọ̀ wọn. Ṣùgbọ́n níjọ́ tó ń forí ìrù gàdí wá fún ẹ ní school, níjọ́ tó ń wá pocket money fún ẹ láti jẹ́ kó jẹ́ èèyàn, o rántí wípé ìgbà yẹn àjẹ́ ni tàbí oṣó. Àjẹ́ yóò pa ẹ́ gbà náà, oṣó yóò pa ẹ́ gbà náà. Ìgbà tó lówó tán, àwọn aríran wèrè, àwọn aríran òdì, wọ́n dé sí ẹ láti sọ fún ẹ wípé àjẹ́ ni àbòṣó ni. Oh yeah, I believe there are witches. Even in the Bible, there are witches in the Bible. I believe there are wizards. Oh yes, even in the Bible, there are wizards in the Bible. I'm not disputing that, but I'm disputing the fact of kí wọ́n tilẹ̀kùn ibi tó yẹ kó ṣoore sí, kí wọ́n tì mọ́ ẹ. Kí wọ́n tilẹ̀kùn ibi tó yẹ kó ṣe thank you sí, kí wọ́n tì mọ́ ẹ. Kí wọ́n tilẹ̀kùn mọ́ ẹ ibi tó yẹ kó ti rántí kí orísun ọlá rẹ kó lè máa bí yá sí, kó dẹ̀ tilẹ̀kùn ẹ̀ mọ́ ẹ. Do you have a spirit of gratitude? And why did David excel? Why did David become the best? Why was David who he was? Because at every given opportunity in life, David was able to show gratitude to God. Bí Dáfídì bá ṣẹ̀, kò ní sá kúrò wájú Ọlọ́run. Bí Dáfídì pààyàn, kò ní sá kúrò wájú Ọlọ́run. Bí Dáfídì ṣoore, kò ní pẹ́ kúrò wájú Ọlọ́run. Béèyàn yan èèyàn méjì yan àwọn jẹ, Dáfídì ò ní gbà. He was always steadfast in the presence of God. Do you have a spirit of gratitude? Listen to this. Ẹ má ṣe mistake kan o. Owó nìkan kọ́ ni gratitude o. Messenger torí ìrànṣẹ́ ẹ tó jẹ́ kó jẹ poison kì í ṣolówó náà. Wà á kú tọwọ́tọwọ́ ẹ tó bá jẹ poison. Messenger yóò jẹ́ kó kú. Did you show a spirit of gratitude? Ara ò yá ọ lọ ilé ìwòsàn. Abẹ́rẹ́ kò rán. Infusion kò rán. Ẹnìkan wá excuse me sir, mo dẹ̀ níbi tẹ́tí lé lọ pray o. Ó mú ẹ débẹ̀, ó pray, ara ẹ yá, inú ẹ dùn. Ọlọ́run tú ẹ sílẹ̀. Bóyá o appreciate pastor yìí, o dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Jọ ẹni tó mú ẹ débẹ̀, did you show gratitude? Tó bá fún ẹ ní pressure jù, the next thing tó máa dáhùn ni pé Ọlọ́run ló fún mi nílà. Tọ́lọ́run ò bá lò fún mi, Ọlọ́run á lọ lòmí. Ọlọ́run ò bá ti pa ọ́, tó bá mọ̀ pé wèrè báyìí. I pray for you, it shall be well with you in the name of Jesus. Amen. I pray for you, heaven will minister to you to have a spirit of gratitude in the name of Jesus. Ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tó ṣeun, ó ní nítorí tí àánú rẹ̀ tó láíláí. Ó gbọ́ ni nínú ìwé Corinthians, Bíbélì wípé nígbà tí wọ́n ti Paul àti Silas mọ́nú túbú, wọ́n ní wọ́n sì bẹ̀rẹ̀ sí kọ orin ìyìn sí Ọlọ́run. Wọ́n sì bẹ̀rẹ̀ sí dúpẹ́ pé a kà wọ́n yẹ fẹ́ni tó lè jìyà fún Kristi. Níbi tí wọ́n ti ń kọrin yìí tí wọ́n ti ń dúpẹ́ lọ́wọ́ mìmímì nílé túbú. Ọgbà túbú ṣí, ẹ̀wọ̀n bọ́ lọ́wọ́ wọn. Ọlọ́run fi ògo ọ̀run ayé. Do you have a spirit of gratitude? When you have a spirit of gratitude, God will take you to the altitude. And when he takes you to the altitude, he takes you to the pinnacle of life, where everything can be achieved. Ask yourself. Think deep within yourself. Àwọn tó ṣe ẹ́ lóore rí, àwọn tó fi ẹ́ mọ̀ lórí, àwọn tó ṣàánú fún ẹ rí, àwọn tó mú ẹmẹni tó mọ̀ ní. Ǹjẹ́ o rántí wọn rárá? Ò bá ronú jinlẹ̀ lónìí kí ilẹ̀ ayé tó ṣú. Ò bá ronú jinlẹ̀ gidigidi kí ìmọ́lẹ̀ tó tàn. Ò bá ronú
kó o lè bójú wẹ̀yìn kó o lè tètè ṣàtúnṣe kí onídàájọ́ ayé tó dé. Jẹ́ kí n sòótọ́ fún ẹ tó o bá fẹ́ gbọ́ lónìí o bá ta wòlíì 10 lọ́rẹ o bá ra mọ́tò 20 fáwọn prophets or pastor or afas or imams tó o bá lẹ́mìí ìmoore fáwọn tó ń mú ẹ̀mọ̀ náà là táwọn tó gbà ẹ́ lọ́wọ́ ikú asán ni gbogbo ọpẹ́ rẹ níwájú Ọlọ́run. I am telling you, if anybody tells you otherwise, tell the person he's a liar. You must have a spirit of gratitude so that heavens will be favorable disposed to you. If you don't have a spirit of gratitude, you cannot go far. Ẹni tó bomi fún ẹ níjọ́ tó gbẹ̀ngbẹ́ tí kò sómi lọ́tùn àti lósì njó lẹ́mìí ìmoore. Ẹni tó fún ẹ láṣọ bora níjọ́ tó tutù mú ẹ tí kò sẹ́nìkan lọ́tùn àti lósì njọ́ tó dẹ̀ ti wá lágbádá tó dáadáa sáàkì njó rántí àti kì í ṣe. Ẹni tó fún ẹ nílé gbé nígbà tójú pọ́n ẹ tó rí bí wọ̀ sí njó bójú ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bó ṣe. Mo rántí story kan ní church ọmọ kan kọjá ní ojúrí church wọn ilẹ̀ Haúsá ló ti wá NC lónìí ó wá bẹ̀ wá ṣe pé kó ń dúró sí church mo wá ní kí wọ́n jẹ́ kó dúró sí church nígbà tó wà ní church láti church ló ti rí ṣe láti church ló ti bẹ̀rẹ̀ sí ṣe dáadáa láti church ló ti rí relationship níjọ́ tó máa kúrò ní church wa ọlọ́pàá ló fi mú kan náà òṣìṣẹ́ wọn ọlọ́pàá wa tó fi mú wọn mú lọ police station. Mo wá ní mi ní báwọn dé police station wọn mo ní kí wọ́n rojọ́ irú èèyàn tó jẹ́ fún wọn police station. Nígbà tí wọ́n sọ fún wọn bẹ́ẹ̀ àwọn ọlọ́pàá ní ṣé lóòótọ́ ni ó ní bẹ́ẹ̀ ọlọ́pàá Nàìjíríà ṣe burú tó wọ́n ní kàní. Because she doesn't have a spirit of gratitude. And I keep on saying it, if you don't have a spirit of gratitude, you cannot go far. Learn it, imbibe it, make it part of your life, and you will see how far you go in life. Ọ̀pọ̀ nínú wa à ń tẹ orí ọkàn wa ba lónìí nítorí pé èkú idà ò tí tẹ̀ wá lọ́wọ́. Ọ̀pọ̀ nínú wa lónìí àwọn nǹkan tá ń gbà mọ́ra à ń gbà mọ́ra nítorí pé à ń ronú wípé níjọ́ ọjọ́ kan èmi náà ó ṣàdòmìnira tó o bá dòmìnira kí ló fẹ́ ṣe. Ẹni tó ràn ẹ́ lọ́wọ́ yẹn wà á bẹ lórí ẹ̀ṣẹ̀ tó ti wá ṣẹ̀ tó fara gbà wà wá gború ẹ̀ṣẹ̀ yẹn àbí ǹjẹ́ o mọrú ìyà tó ń jẹ kóhun tó lè rí ìrànlọ́wọ́ tó ṣe fún ǹjẹ́ o mọrú tó ń là kọjá kó tó ṣe ẹ́ lóore tó ṣe ẹ́ yìí ǹjẹ́ o padà délé sọ fún ẹ rí ntójú òun rí kóhun tó lè mú oore yẹn lé ẹ lọ́wọ́. A spirit of gratitude can go a long way. It could prolong your life. It could open greater doors for you. It could make heaven smile on you. And it could save you from imminent danger and even death. So in all you do in life, you must be able to have a spirit of gratitude. Ìyá lè dúpẹ́ lọ́wọ́ ọmọ, ọkọ lè dúpẹ́ lọ́wọ́ ìyàwó, ẹ̀gbọ́n lè dúpẹ́ lọ́wọ́ àbúrò, àbúrò lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n. Má sọ pé no right wọn ni now. Èmi kọ́ ni mo fẹ́ wáyé náà. Ṣé báwọn ló mú mi wáyé nígbà kan dẹ̀ ti mú mi wáyé yẹn right wọn ni láti tọ́jú mi. Lọ sọ fún bus conductor tó fún yẹ ẹlẹ́wà lóyún kó lọ sọ ẹ fún. Hallelujah. Wọ́n gbọ́n tí mo sọ. Bus conductor tó fún yẹ ẹlẹ́wà lóyún tó tún ti mú conductor tó tún ti padà lọ sí Sókótó. Ìyá ẹlẹ́wà ló dáràn oyún. Ìyá ẹlẹ́wà ló bí oyún. Ìyá ẹlẹ́wà ló bí ọmọ. Ibi tọ́mọ yẹn á ti lọ sọ fún bus conductor ní Kánò wípé ṣe bẹ́ẹ̀ ilẹ̀ gbé mi wáyé láìsí ní láti tọ́jú mi. Ṣé conductor tọ́jú ara ẹ̀? Ṣé conductor rántí kò fẹ́ nìkan lóyún? Ìyá ẹlẹ́wà ni ó rìn. So when you see people who labour for you, show a spirit of gratitude.
When you see people who open doors for you, show appreciation. When you see people who sacrifice for you to become whatever you are today, show gratitude. Dangote dúpẹ́ lọ́wọ́ àwọn tó sọ dé. Adénúgà kò ní sọ láyé àjálẹ̀ IBB pé báwo ni tiẹ̀ ṣe jẹ́. A spirit of gratitude. Do you have it? And listen, ọ̀pọ̀ ènìyàn láyé ni wọ́n ní wà bámúbámú ni mo yó. Ǹgbà tó wà ní school, ǹjẹ́ o rántí ẹni tó ń fún ẹ lóúnjẹ? Bẹ́ẹ̀ jọ ń jó oúnjẹ nínú bọ́ǹkà táwọn òbí tiẹ̀ ò lówó. Ṣùgbọ́n nígbà tí ní àjò ayé dé, ìwọ ti wá lọ́wọ́, ìwọ ti wá jẹ́ èèyàn, ò rántí ẹ̀ mọ́. Bọ́mọ ọkùnrin oníwàásù yẹn bó ṣe yá wèrè tó apọ́sítù sílẹ̀ mọ́. Mo rántí ń jọ̀pọ̀ orí skúlmẹ̀tì kan tó wá sí chọ́ọ̀chì. Nígbà tó rí skúlmẹ̀tì yẹn, ó rántí bí skúlmẹ̀tì òun ṣe máa ń ràn án lọ́wọ́ nígbà tó ń òjé èèyàn, ó fà á lọ́wọ́, ó ní lónìí máa sọ orí fún un. Do you have a spirit of gratitude? It shall be well with us. Heaven will smile on us. Whatever we lay our hands upon, we shall prosper. Always have a spirit of gratitude. Let us pray. Jehovah, Jesus Christ, Michael Mimo, Ọlọ́run Olódùmarè, ògo ni forúkọ rẹ̀, ògo ni forúkọ rẹ̀, ògo ni forúkọ rẹ̀. A dúpẹ́ níbi tó ti bẹ̀rẹ̀, a dúpẹ́ ibi tó bá wa dé, a dúpẹ́ nítorí oṣù karùn-ún parí lónìí. Ògo ni forúkọ rẹ̀, ògo ni forúkọ rẹ̀, ògo ni forúkọ rẹ̀, ògo ni forúkọ rẹ̀. A ó yìn ọ́, a ó gbé ọ̀gá, a ó yìn ọ́, a ó gbé ọ̀gá. Onímájẹ̀mú ayọ̀, ògo ni forúkọ rẹ̀. A fẹ́ kó fún wa lẹ́mìí ìmoore, a fẹ́ kó fún wa lẹ́mìí ọpẹ́, a fẹ́ kó fún wa lẹ́mìí tí ènìyàn fi ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó bá ràn ọ́ lọ́wọ́ nígbà ìpọ́njú. Lórúkọ Jésù, fún gbogbo etí tó ń gbọ́ mi, Olúwa jẹ́ kó bà lé wa lónìí. Alágbára jẹ́ kó bà lé wa lónìí. Ọlọ́run ẹ̀mọ́ jẹ́ kó bà lé wa lónìí. When we have a spirit of gratitude, there is always an altitude. Lórúkọ Jésù, ẹ̀mí ìmoore Olúwa jogún ẹ̀ fún wa. Ẹ̀mí ìmoore Olúwa jogún ẹ̀ fún wa. Ẹ̀mí ìmoore Olúwa jogún ẹ̀ fún wa. Sí ènìyàn, sí Ọlọ́run, ẹ̀mí ìmoore Olúwa jogún ẹ̀ fún wa. Jẹ́ ká lẹ́mìí ọpẹ́, jẹ́ ká lóhùn ọpẹ́, jẹ́ ká lẹ́nu ọpẹ́, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó tó fún wa. O ṣé onímájẹ̀mú ayọ̀, Jésù Kristi Olúwa wa. Àṣẹ tí Baba, àṣẹ tí Ọmọ, tí Ọlọ́run ẹ̀mí mímọ́. Ọlọ́run mo bẹ̀ ọ́ lónìí, bó ní ṣe jẹ́ ọjọ́ tó kẹ́yìn nínú oṣù karùn-ún. Every man and woman that is affected negatively by the economic hardship in Nigeria, I pray for a release of an anointing of prosperity, that you will make us prosper from today in the name of Jesus. Atẹ́gùn láti ìlà oòrùn tó mú ìtura àti àánú dání, lórúkọ Jésù kó fẹ́ lù wá lónìí. Àṣẹ oore tí gbé ní sókè láti inú ìpọ́njú lọ síbi ọlá àti ọlà, lórúkọ Jésù kó bà lé wa lónìí. Jẹ́ kí àánú rẹ kó ṣe wá. Olúwa bójú àánú wọlé kó ṣàánú wa. Jẹ́ kí ọ̀nà ayọ̀ kó là. Jẹ́ ká gbìn ká kórè. Jẹ́ ká lé ká bà. Jẹ́ ká wà ká rí. Jẹ́ kí ìrànlọ́wọ́ kó dìde. Ó ṣe Ọlọ́run ẹ̀mí mímọ́. Jésù Kristi Olúwa wa. Hallelujah méje. We give glory to God because we know our God is a faithful God. And I want you to have that spirit of gratitude in everything you do, so that you can go far and you can have an altitude where you will flourish and prosper. I pray for you that when we shall come next week, which is the first Sunday in June, níjọ́ mímọ́ tó jọjọ́ ìkórè ọmọdé káàkiri gbogbo àgbáyé, mo gbàdúrà fún wa pé lórúkọ Jésù yóò dára fún wa. Bí Jésù bá fa dídí ẹ̀bọ̀ sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ ìkórè ọmọdé la ṣe. But next week, we are going to dedicate it to children. We are going to dedicate it to praying for them to become who they are supposed to become. And heaven will answer our prayers.
And this pandemic will become history in the name of Jesus. Thank you and see you next time.